Queen láàfin ìjí tí mo jí tòní ìpè ayọ̀ ni mo gbà tán lágogo mi dún o. Wọ́n ló ti yá Queen láàfin apèdè àrà nílé Olúwatúyì Ọlọ́run ọba ṣayọ̀mí ọmọ Lateef ọmọ Dámilọ́lá àbúrò àkọ́kọ́ ọlá mi ká lọ bá wọn dáwọ́ ìdùnnú wípé ó kú ọdún o. Olúwatúyì Ọlọ́run ọba ṣayọ̀mí Sarah Oríadé Angel happy birthday to you. Òní ló pé ọdún kan gẹ́rẹ́gẹ́ lórí èèpẹ̀ ilẹ̀ wíwá sáyé rẹ ayọ̀ ló já sí o. Ọlọ́run ọba ṣayọ̀mí o orúkọ ló rò mọ́ o. Ọmọ ọlọ́dún ọdún ogún ìyèdùn òní o. Kásìlì dọ́nà kòtò káwá sílì délé òní lòní jẹ́ o ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ó yá jẹ́ ìwọ́n bọ̀ délé bàbá tó bí ọlọ́mọ Òkè Èkìtì níṣẹ́ bàbá rẹ̀ àdúgbò Òkè Àfin gangan níṣẹ́ ìdá àti bébí ọlọ́mọ. Queen láàfin èmi rí bọ́líbà lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo wọlé fòdí adé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mẹ́bọ̀ lórí adé ni o. Ìwọ lọ́mọ káwò ọmọ lórí adé ni o. Ọmọ jìwàjìwà ilẹ̀kẹ̀. Ọmọ tíkùtíkù àgbàdédé. Ọmọ wúwo bí àtẹ ilẹ̀kẹ̀. Ọmọ mèrèjà mèrèlé ọba ilé ọsán ní jọjà. Ọmọ elésìkò àwẹ̀ gbogbo eré kàwé iṣẹ́ àmọ̀ gbọ́dọ̀ gbàgbé o. Bébí lílé bàbá rẹ ni Olúwatúyì Ọlọ́run ọba ṣayọ̀mí Sarah Oríadé Angel kó o dàgbà kó o tayọ ọgbọ́n àti òye kọ́lọ́run ọba mi Elédùmarè kó máa ń fi dán ọ lọ́lọ́. Ìran ọ̀bẹ ní bẹ́sù ìran àtẹlẹsẹ̀ amọ̀ bèrè ọ̀nà. Àyípẹ̀rí ìgúnnu kókó mọ̀ kánú o. Àyípẹ̀rí àkàlàmọ̀gbò kó mọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé. Ìgbà ọdún báyìí bébí ọjọ́ kan ṣoṣo ni. Alágẹmọ kì í kú ní májẹ̀sí o. Àfi tó bá fọ̀ párìn kó o gbó bí olúgbó ti ń gbó kó o pẹ́ bí olúgbẹ́ ti ń pẹ́. Ẹni bá ní kó o mọ̀ pẹ́ láyé mẹ́bí òun lọ́rùn ó wọ̀ bí ẹni wúyan rì. Ìgbà ọdún láyé mẹ́bí ọjọ́ kan ṣoṣo ni. Bó o bá ṣèyí tán o kó o tún ṣèmí sí ni. Àwọn òbí rẹ ni wọ́n rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o. Ni wọ́n ní kí n mọ̀ kí ọ ní gbèjè gbẹ̀jọ. Ẹ̀gbọ́n rẹ àkọ́kọ́ ọlá mi ó ní mọ̀ bọ́n kí àbúrò òun dáadáa. Queen Láàfin entertainment abẹ nítòsí ẹ ṣáà ti pè wá káwá bá yín bá ẹyẹ yín lárugẹ.